Hallelujah. I welcome everybody to this day, the day the Lord has made. And as we are in His presence, the Bible said we will have full joy. And your joy shall be permanent. Jesus said it, the joy that I give you in John chapter 16 shall be permanent. Amen. So we are here to thank God. From first, today is 30th. Onílọ́gbọ̀n ọjọ́, ó yẹ ká dúpẹ́ oore. Látọjọ́ kìíní, ká wo bí tọ́lọ́run ti bá wa bẹ̀rẹ̀. Ká wò ó. Ó ní èmi ò mọ̀ ọ̀gángán. You don't know why the Lord has done so much for you. You don't know. If you know, if I know, we should try more there. That is what we should be doing so that the blessing will be more. But we don't know. He just made. I want you to remember where He picked you. Hello. Remember where He picked you. Some from pit. He picked you. You know where He picked you. I know mine. But we want to thank Him this morning. We want to thank God for wherever He picked us. We are now here where we are today. Hallelujah. Praise the Lord. Help me to greet people around you so that they will be partaker of today's breakfast. Morning cry. They will be partakers. Hallelujah. Don't let us be selfish. Let us help them. Ẹ bá mi kí àwọn ará ilé, ẹ káwọn tó yí yín ká. Ẹ jẹ́ kí ẹ̀mí wọn jí, káwọn náà lè jẹ nínú oúnjẹ ìyè yìí. Gbogbo wa láàyè. Gbogbo wa láàyè. A fẹ́ kí gbogbo wa yè ní ayọ̀ ń bẹ lọ́run fẹ́lẹ́ṣẹ̀ kan tó ronú pìwàdà. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá pé ó kú iṣẹ́. A fẹ́ kí bàbá yẹn ń tá bá sì ní là ń gbé lárugẹ. That's the name we have, the name of Jesus. I don't know of any other name. And I want to encourage you, don't look for any other name. The name of Jesus has everything you need. Praise God. Are you ready? We are going to shout 3 hallelujah. If we shout 7, it's not enough. But because of the time, let's shout 3. Then we are going to thank God. I'm in the book of Luke chapter 22, verse 30. Hey, Jesus himself said, we will sit with him on his table in his kingdom. And we are going to sit on the throne with him to rule. Are you not excited? The Bible said because of the glory set before Jesus, he endured. So we too, we should endure, knowing fully that we are going to sit on the table with the Lord of Lords, the King of Kings, the Alpha and Omega, the Ancient of Days, the lily in the valley, the roses of Sharon, the Lion of Judah, the miracle worker. Hallelujah. Oh, that when I remember his promises, I shout hallelujah. Ṣé o ṣetán láti yin Ọlọ́run? Jésù fẹnu ẹ̀ sọ wípé àwa tá a ti ń bá òun rìn yìí, ó ní a jókòó pẹ̀lú òun lórí tábìlì láti jẹun. We are going to eat with him. Ó ní a sì tún jókòó lórí ìjọba òun báwọn ṣèdájọ́ àwọn èèyàn. Ó mọ̀ páláṣẹ ni ọ́, ó mọ́ra rẹ̀, ó mọ ìyà ara rẹ̀, ó mọ ìyà ara rẹ̀. Ó tóbi báyìí lọ́wọ́ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Father, we say thank you. Lord, we say thank you. We say thank you for choosing us. We say thank you because we are part of the body of Christ. We say thank you because we believe. We say thank you for the Spirit you have given to us. We say thank you because of your word, your promises that say we are going to sit on the table and eat with you in your kingdom. We say thank you because we are expecting it. We are looking forward to the time. We say thank you because you have promised that we will sit on the throne with you to rule, to judge the 12 tribes. We say thank you, Father, because you are not a liar. And you will not repent of your promise. Oh, we say thank you, Father, because you protect us. We say thank you, you are our defender. We say thank you for the mercy we receive daily. We say thank you for favor. Favor. We say thank you for the grace that abound. Take glory, Father. Take glory, Father. On the children, we are rejoicing. We are thanking you. We say thank you, Father, because you are teaching them, you are ordering their steps. Their peace abound.
We say thank you for the fold Wofak. Oh Lord, because you are there and you are reigning there. We say thank you because you are answering their prayer. We say thank you, Father. Bàbá adúpẹ́ yín lógo lórí ìjọ agbo ìjọ yín pé ẹ dúró tì wọ́n, ẹ fàánú gbọ́ wọn, ẹ ń gbọ́ ẹ̀bẹ̀ wọn, ẹ ń dáhùn àdúrà wọn. Adúpẹ́ ẹ jẹ́ kí ogun wàhálà ìdààmú tápá wọn ò ní ká ẹ̀jọ́ dé bá wọn. Ọlọ́run á gbé yín ga lórí àwọn ọmọ. Adúpẹ́ Ọlọ́run tẹ́ ń tọ́ṣì iṣẹ́ wọn tálàáfíà ń pọ̀ jọjọ. Adúpẹ́ ààbò yín. Adúpẹ́ gbogbo oríṣẹ́ ọ̀tá ẹ̀jọ́ dọ́dọ̀ wọ ẹ̀jọ́ ràn wá. Ìmúlẹ̀ wọn ẹ̀jọ́ dúró ẹ̀jọ́ ṣẹ. A fi ògo ọlá fún yín. Adúpẹ́ ìpèsè. Adúpẹ́ jíjẹ mímọ́ ẹlẹ́bọ̀ wa lábọ̀ yó ẹ̀nínú wa ó dùn ẹ̀ láòyìn lógo. Adúpẹ́ pé ẹ̀ ń ṣe bàbá ilé wa ò ṣòfò. Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ̀já ìsọ̀ kọlù wá. Ẹlẹ́ni jẹ́ ká ìsàn tó ń ṣọ̀wọ́n aláìgbàgbọ́ dọ́dọ̀ wa. Ọlọ́run ògo bàbá gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa lórí iṣẹ́, gba ọpẹ́ wa ní gbogbo ọ̀nà, gba ìyìn wa, ó gba ọpẹ́ wa Jésù Olúwa wa. Àmín. A fẹ́ lọ́nà àdúrà. We are going to pray now. Hallelujah. Our prayer is still in the book of Luke chapter 22. 22. We can pick 31 to 32. Jesus called Simon. Simon. Hey, Satan want to sieve you, but I've prayed for you. Hallelujah. The same thing, Satan is doing that. He's doing it. But whatever, we are going to cry, Lord, pray for me. Pray for me and empower me to sustain this relationship with you. To walk with, the Bible said Enoch walked with God and he was no more. We too, we want to walk with you and be no more. We don't want to. God picked Saul, the son of Kish. He picked him while he was looking for donkey. And he went to the seer, Samuel. And God said, put all on him. I've chosen him as king. That is from where he picked him. He picked David, son of Jesse. While he was still in the field, looking after sheep, he saw his brothers. He said, don't pay attention to them. I don't choose them. And he chose David. That is where he picked David up. Hallelujah. He picked Moses. He picked him up while he was watching Jethro's sheep in the bush. Where did he pick you? What did God see before he picked you? Before he called you? He must have seen one quality in you. What did your husband see in you before he chose you to be his partner, to be his lover? What did your wife see in you? You don't want to lose that quality. You must do all your best to maintain, to sustain that quality. Like Saul, the son of Kish, he lost his own. And God condemned him. God tear. Ọlọ́run ní fa lẹ́tà ayọ̀ ẹ̀yà. God tear his certificate. Said, I condemn you. God will not condemn you. If you don't sustain what God is looking for, the quality he saw in you before he shows you, he will condemn you. Hallelujah. So we want to cry on our master. Pray for us that we will be able to sustain this relationship. We will stay connected so that we can stay protected. Hallelujah. Ó fẹ́ gbàdúrà, Olúwa gbàdúrà fún mi bó ti gbàdúrà fún Pétérù. Gbàdúrà fún mi kémi náà má bàa kùnà, kí n lè ṣàṣepé, kí n lè ṣe dópin. Sọ́ọ̀lù ọba, ó ń wá kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá ẹ̀. Ló gbé dọ́dọ̀ Sámúẹ́lì, wòlíì. Tọ́lọ́run wá fi yàn bí ọba. Ohun tọ́lọ́run rí tọ́lọ́run fi yàn nígbà náà, ó sì sọnù. Kò bójú tó. Ọlọ́run bá fàwé ẹ̀yà. Ọlọ́run ò ní fa lẹ́tà ayọ̀ ẹ̀yà. Fọ́tò ẹ Ọlọ́run ò ní fàya. Sátífíkẹ̀tì Ọlọ́run ò ní fàya. Dáfídì inú igbó tó ti ń sin ẹran lọ́lọ́run ti rí tó ti ní kán mú kán fòróró yàn bí ọba. Kò sì sọnù.
ó yìí tún jẹ́rìí ọlọ́run, ó yin ọlọ́run, ó ń gbé ọlọ́run ga, ó fi ìgbẹ́kẹ̀lé ẹ̀ sínú ọlọ́run. Ọlọ́run dúró tì dópin. Mósè, bí a ṣe sọ pé ẹni tútù ni Mósè, ohun tọ́lọ́run rí tọ́lọ́run fi yàn án, tó fi kó àwọn àyànfẹ́ kọjá nínú òkun pupa, tó fi dé inú aginjù, ìbínú sì jẹ́ kó sọnù. Ọlọ́run ní òní délẹ̀ lérí. Ìyẹn ò ní kò wọ ọjọ́bọ̀ ọ̀run o, ṣùgbọ́n kò jẹ́ kó kó wọn délẹ̀ lérí. Kí lohun náà tó máa mú ọ kùnà? What is it that will make you fail to stand to the end, to stay connected? What is it that can make you fail? Satan also sets trap for we believers. We have to be very careful. Jesus said, Satan want to sieve you. Sátánì fẹ́ kù ọ́ bí èlùbọ́. Obìnrin ló máa gbé fẹ́lòmíì. Àwọn ọmọ emèrè, àwọn ọmọ inú omi, àwọn demon ló á tì sẹ́lòmíì. Wọ́n máa fàgbèrè hàn. Nọ́mbà máa fi gbogbo tí mú kójú ọkùnrin ṣú, wọ́n máa fi hàn wọ́n. Hallelujah. Ó fẹ́ gbàdúrà. Jésù gbàdúrà fẹ́mi náà kí n má kùnà. Owó ní tẹlòmíì, ìgbéraga ní tẹlòmíì. Owó yẹn ló ń fi ba ìjọ mi jẹ́. Àwa là ń gbówó sílẹ̀, a gbọ́dọ̀ lẹ́nu ń bẹ̀. Ìgbéraga yẹn lẹ́lòmíì fi parẹ́. Àìsàn ló máa ń gbẹ̀yìn irú wọn. Olúwa gbàdúrà fún mi. Kí lọkọ rẹ rí tó fi fẹ́ ọ? Ó gbọ́dọ̀ jẹ́ kí mo gbọ́ KC Price lọ́dún kan, ó ti pẹ́ ń sìn. Ó lóun sọ fún ìyàwó òun ò fẹ́ kó sanra o. Òun ò fẹ́ nígbà tó sanra, bó o ṣe rí ìgan lòun fẹ́ kó o rí títí láyé. Pẹ́ńpẹ́nẹ́ náà nìyá yẹn náà rí. Pẹ́ńpẹ́nẹ́. Hallelujah. Ó yá ń bójútó pẹ́ńpẹ́nẹ́ yẹn náà ló wà. Kí ni ìyàwó rẹ̀ rí tó fi fẹ́ ọ? Kò yẹ kó o sọnù. Wọ́n ló obìnrin sọ wà ní olóhùn olórí ọkọ. Kí lohun tí Ọlọ́run rí tó fi yan èmi àti rẹ? Kò yẹ ká sọnù, ẹja bójútó. A fẹ́ gbàdúrà. Olúwa gbà mí, gbàdúrà fún mi Jésù, gbàdúrà fún mi o, kémi má ṣe ṣìnà kúrò lọ́dọ̀ rẹ. Àdúrà in Jesus' name. Lord, pray for me, pray for me, pray for me, pray for me that I can sustain this relationship with you. Pray for me, oh Lord, that I can stay connected so that I can stay protected. Pray for my children, pray for the entire WOFAC, the whole church. Pray for my daughter, pray for my grandchildren, pray for everybody, pray for my sisters, pray for my sister children, everybody connected to me, my workers, pray for them, pray for my partners, pray for them in the name of Jesus. Hey, man, tere lobo, pray for us, Lord Jesus, pray for us. Hey, I hold on to you. Hey, I will not go anywhere. Hey, this is my Rehoboth. This is my end in Christ. Yes, I hold on to you. Pray for me. I'm not looking for other name. I'm not looking for other God. I put my trust in you. Pray for me, Master. Pray for me that I will end it well. Pray for my children. Pray for every one of us. In Jesus' name, amen. You will end it well. In Jesus' name. Our sermon today is also in the book of Luke chapter 22. We can look verse 31 to 34. Hallelujah. Jesus told Peter, he said, when you are straightened, and you turn back and you stand firm, help others, encourage others. So we should know why he wants us, why he put us in position. If he pray for you, you will know why. He put the reason there. That when you are straightened, when you stand firm, encourage others, pray for others. When last have you prayed for others? When last have you joined your prayer warrior in your church or prayer group in your church? Do you have one? I remember Pastor Akiyemi, my brother in the Lord. He advised me sometimes. He said, there must be prayer. The leaders, your leaders, deacon and deaconess, they must have time to pray for themselves and pray for you, the reverend. They have to.
And we started it, and they are doing it. And we thank God. The Lord is speaking through them. None is left out. Mo rántí brother mi Pastor Akinyemi. Ó ní yẹ kí àwọn àgbààgbà àwọn aṣáájú nínú ìjọ yín máa gbàdúrà kán ní àsìkò àdúrà tí wọ́n lọ́tọ̀ ó yàtọ̀ sí yáwáyáwá. Wọ́n sì gbé kalẹ̀, wọ́n sì gbà bẹ́ẹ̀, wọ́n sì ń ṣe. Hallelujah. Tá sì ti ń ṣe ń sìn yìí kí ìṣọ̀rọ̀ ọdún 4. À ń gbàdúrà, à ń ṣe ìṣòro yẹn, Ọlọ́run sì ń gbọ́, ó sì ń sọ̀rọ̀ látẹnu wọn, ẹ̀mí ń lò wọ́n, wọ́n ń fèdè fọ̀, wọ́n ń sọ àsọtẹ́lẹ̀. Ìgbà wo nìwọ ráyè gbàdúrà pẹ̀lú àwọn àfàdúrà jagun nínú ìjọ rẹ? Ìgbà wo ló gbàdúrà fẹ́ lòmíì? Jésù sọ ní nígbà tí wọ́n bá dúró dáadáa, ó ní kó ran àwọn yòókù lọ́wọ́, fà wọ́n sókè, gbàdúrà fún wọn. Kò ní ó kówó fún wọn, bó bá rówó kó fún wọn, ṣùgbọ́n gbàdúrà fún wọn, tọ́ wọn sọ́nà. Bí Jésù ṣe gbàdúrà fún wa, gbàdúrà fẹ́ lòmíì. Àdúrà ojoojúmọ́ yẹ kó máa fàdúrà ran àwọn tó ń sunkún, àwọn oníbìsí, àwọn tó ń wáṣẹ́, àwọn tí ọ̀nà dímọ̀, àwọn tó ti há, àwọn tó ń bọ́ sínú ẹjọ́ tí ọ̀tọ̀ àmọ́wọ́ wọn mẹsẹ̀, pèrè ní mògún ìpẹ́ àìmọ̀ṣẹ̀ ló wà ń bẹ̀. Iléeṣẹ́ rẹ gan yóò gbàdúrà fún. Bí iléeṣẹ́ yẹn bá kú àkànwọ́ náà, àdúgbò rẹ ó yẹ gbàdúrà fún. Ọlọ́run sọ fún Jeremiah pé Bábílónì tóun mú wọn lọ yẹn, sọ fún wọn kán ṣe rere ń bẹ̀, kán ralẹ̀ ń bẹ̀, kán kọ́lé ń bẹ̀, wọn kán wá ire ibẹ̀. A fẹ́ gbàdúrà lówùúrọ̀ yìí. What are you doing? Are you praying for the body of Christ? Are you strengthening those people who are weak? Are you helping others in your prayer? Not everything is money. Whenever we talk of it, the first thing people will think of is money. Not money. Well, if you have money, you spend it, you will gain more. If you sow bountifully, you reap bountifully. But even prayer. Some people call me every day and encourage me. They speak prophetical words into my life, even though I'm reverend and they to their part, but they still call, they still bless me. That is it, encouragement. We are going to pray this morning. We are rounding up this month, and that is what the Spirit is giving to me. Whatever the Spirit gives to me, I give it to you in full. May God help me. Ẹ jẹ́ á gbàdúrà. Ntẹ́mi mímọ́ sọ fún mi nìyẹn. Ntó sọ fún mi nìyẹn. Jésù ó ní mo ti gbàdúrà. Jésù ti gbàdúrà fún wa gbogbo àwa tá a dúró tá a yìí dúró. Ẹ̀yin tẹ́ ẹ dúró ní word of faith. Ọlọ́run ló gbàdúrà fún yín tẹ́ ẹ dúró, ẹsẹ̀ yín ò ní yẹ̀. Ó ní tẹ́ ẹ bá sì dúró, ẹ̀yin náà ẹ tu àwọn ẹlòmíì inú, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ gbàdúrà fún wọn kán dúró. Ẹ fàdúrà ràn olórí yín lọ́wọ́. Pray for your leaders. Ẹ fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ fàdúrà ràn president lọ́wọ́. Bí èṣù bá wọnú ẹ̀ tí ò mọ̀ ṣe, àwa ọmọ abẹ́ ẹ̀ náà là á jìyẹ. Àwọn olórí wa Ọlọ́run ó jọ mọ̀ ṣe. All our leaders, the Spirit of God will enter them and give them wisdom to govern well, because we are the people who will suffer if they don't do well. Let's pray. Father, we say thank you. Hey, we say thank you. We say thank you. We say thank you. We say thank you. Your choice, your call upon us is without repentance. But pray for us. Help us, oh Lord, to sustain the relationship to the end in the name of Jesus. And I'm praying for my people today as they are going to their various markets, various offices, schools, wherever. Oh Lord Almighty, protect them. Go with them, oh Lord. Protect them. Let there be no accident in the name of Jesus. Give them, release wisdom to them, that today they will be achievers. They will be winners. They will be overcomers in the name of Jesus. Oh, and I say thank you. And I say thank you. And I say thank you for those who are coming back, those who are bouncing back, the businesses that are bouncing back. Father, Lord, I say,
you will empower it, you will enlarge it in the name of Jesus. Thank you, Father. As we are rounding up the month of May, all the blessings that are still hanging, we use this prayer to plug them, oh Lord, in the name of Jesus. Thank you, Father. In Jesus' name we pray. Amen. Èní ó dáa fún yín. Àdúrà yìí yóò káwọn ire tó so lókè tó yẹ ká rí gbà lóṣù yìí tá àti gbà yóò kó lé wa lọ́wọ́. Ẹ ta o.